kí ọdún yóò tó parí. Tábàlì ẹnikẹ́ni tó bá lọ́wọ́ pọ̀ ọ̀pá náà lọ́wọ́ kí wọ́n tó kí happy new year ní orúkọ Jésù. Tó o bá rí àmì ṣe inú ẹni bẹ́ẹ̀ ilẹ̀ kọ́ lánàá kọ́ gbọ́. Àwọn bá ṣe ń ṣàmì àmì ní ìdáhùn sí àdúrà. Bọ́ mi dáadáa sáré lọ́wọ́ méjèèjì sókè. Ẹ má bínú ọ̀rọ̀ fẹ́ àdéhùn. Lọ́wọ́ méjèèjì sókè. Ó máa sáré gbàdúrà yìí. Gbàdúrà yẹ kó dàbí tó wà. Ibi tó wà yẹ wọ́n ẹ̀mẹ́sùn ọ̀pọ̀ dàbẹ̀ yẹrú. Ọ̀rọ̀ àṣẹ tó wà sọ jáde rẹ̀. Ayọ̀lẹ́yẹ ìyá túbọ̀ sí pé àwọn tó sì máa rí àánú gbà. Kí wọ́n tó kí happy new year. Àwọn tó sì máa rí àánú gbà. Kí wọ́n tó kí happy new year. Ilẹ̀kùn àánú sì lè ṣí. Ìjọ tí wọ́n mọ̀ pé àwọn kan ayọ̀ sì máa pa wọ́n. Kí wọ́n tó kí happy new year. Ayọ̀ sì máa pa ẹlòmíì. Ẹlòmíì sì lè fọwọ́ rẹ̀ pa rẹ̀. Ogun ilé ẹlòmíì sì lè gbẹ̀mí ẹlòmíì. Ṣùgbọ́n náwó rẹ̀ sókè. Ayérayé o. Kí wọ́n tó kí happy new year. Bàbá yóò fà gbẹ̀mígbẹ̀mí. Èyí tó wà lára mi. Ó yá sí láti dáná. Sọ́ọ́dún ẹ̀dùn. Àwọn ẹgbẹ́ àdúrà yẹn. Wọ́n fà gbẹ̀mígbẹ̀mí. Wọ́n fà sí máa gbẹ̀mí ènìyàn. Èyí tó wà nínú ara mi. Ó yá máa ti dáná. Olúwa ti dáná. Olúwa ti dáná. Jésù Olúwa wà. Wá sí àmì ìbò nìyẹn. Tá a bá ní agbára ilé bàbá rẹ̀. Èyí tó ti tẹ̀lé ọba láti jẹ́ wọ́n lọ. Agbára ilé bàbá rẹ̀. Èyí tó ní kété tí wọ́n bá jẹ́ pínlẹ̀ yẹn. Lọ́wọ́ bẹ́ẹ̀ ní ìrẹ́lọ́dún. Ọ̀dájú ìtàbí ọmọ. Èyí tó fi ìpàdé sí òun òní. Tó ní bí àwọn aláyọ̀ bá ṣe ń yọ̀. Tó ní bẹ́ẹ̀ ni kí ariwo ẹ̀rú máa sọ. Ṣèrábì ní sáfì wọlé kàkà. Ní orúkọ Jésù. Wọ́n wá agbára yìí. Ilẹ̀ ńlá ló pẹ́ wọ̀. Àṣeyọkọ ṣoṣo tó kù nílé. Na wọ́n méjèèjì rẹ̀ sókè. Àdúgbò. Kì í ṣe eré, kì í lè ṣàwàdà. Ẹ̀yin tí Ọlọ́run ń sọ̀rọ̀ láyé yín lọ́wọ́, tí ò ẹ̀yin dákẹ́ títí ọjọ́ ayé yín. Torí lọ́jọ́ tọ́lọ́run bá ti dákẹ́ láyé ènìyàn lẹ́yìn ẹ̀. Owó tó rédíò owó ti àti pé owó tó ti fẹ́ ẹ̀fẹ̀ lọ́sàmọ́ náà sùn yẹ ká jáde lọ owó tó ẹ̀fẹ̀ lọ́gbẹ̀ẹ́sẹ̀.